tana awa to ni wa o promise wa o sade nfun wa pe aye wo ni polukumusu aye wo ni daru ona wo da ona wo to eleyi ni basis bi olohun se n ba eda ara aye lo te da ba ti wa da ja si pe bolohun se n ba lo yi o sin lohun laye ko sin lohun laye lasiko ti o ti yi eda olohun si mo sori fun lasiko ti oye pe eyan sin lohun ti o ti yi eda olohun ni ko ni yowo po nlo da ko ni yowo po nlo ni ko ni yowo po nu semi aye kete to wa ti a di pe omo ni ti realize pe olohun is worth being worshiped oba iti o to sin te du ba to wa so ko o sin lohun olohun a bere yin lo kanabi wa sallallahu alaihi wasallam so fa pe inu ti olohun to ni wa so fun wa to ni ko ko express fun wa inu quran ni pe inna allaha la yadhlimu an-nasa shay'a olohun won yin sabu si araye o won o kan le wo yin sososo ko wa kan ko wa before le yin what you can never withstand won le wo yin sososo ko wa de covid-19 sin inna allaha la yadhlimu an-nasa shay'an won ni gba bi kankan sabu si eyan eda o walakinna an-nasa anfusahum yadhlimun suba wo eda araye lan sabu si emi arawa ala labosi awala se nti olohun fi pe soro boya nle mu won ise siwa iwa siwa iba olohun lo wa lo je ko bo to ni aro pe soro boya nle ja won ya ni yo kan de die yo kan de somo ni walakinna an-nasa anfusahum yadhlimun iyo mo ni yan ni sabo si emi ara re